bá mi Fáṣọlá ẹ̀kọ́ ọdún o lónìí. Bàbá wo Fáṣọlá onífádé o ọlọ́dún ní mọ̀ọ́dún ẹ̀ lọ́dún ẹ̀ kó ewu ọdún. Àwọn èkúkú mọ̀ tiẹ̀ lálárèrè oyin mọ̀ tiẹ̀ nínú afárá àgíà rèbòjò mọ̀ tiẹ̀ ní sáà. Ẹ ti sọdún eléyẹ̀ ṣe tẹ̀mí ìsìtòwò tọmọta ikú baálẹ̀ ọ̀rọ̀. Bàbá onífádé ẹ má bínú pé mo bá yín lóye mo pè yín ló kọ. Bàbá wa Fáṣọlá onífádé o toró kọlà pọ̀ba aládé. Bá mi àràbà gbogbo ìlú Ẹdẹ òdìlé àwọn bàbá tẹ̀yìn. Bèrè Olúmọ́lá nìyẹn ọmọ oníkùgùsùwọ̀ ìlú Ìjáwé Ajínájà Ògùn. Ọmọ ọ̀sán pọ́n ganrin kẹ́ni mọ́rìndé bàbá tẹ̀yìn lọ. Ọmọ òrùn ra kàtàrí gbọ̀n. Bèrè ọ̀gá kẹ́ni mọ́rìndé rà kọjá. Ebẹ́ ẹ̀ so Ògùn mọ́ o. Ògùn kan bẹ lájà tí jẹ́ ìkúrú funfun. Ògùn kan sì ń bẹ lájà tí mú jẹ ọ̀dàlẹ̀. Ọmọ arówó oko sọ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ lọ́sọ̀ ọ́ bá bọ́ ọ̀sùn sọ òkú gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ òwúrọ̀ bá bọ́ ọ̀sùn bùnmi. Àgbẹ̀ ló kọ́lé ló lọ kìdí ẹ̀ bòkun. Àlùkò kọ́lé ó kìdí ẹ̀ bọ̀sà. Lékèlékè òwúrọ̀ kọ́lé ó kìdí ẹ̀ ẹ̀fùn gbèrè ọ̀gá tí mo kúnlẹ̀ wọn rẹ́ lẹ́jọ́. Oníwọlá àánú ni bàbá yín kú jẹ́. Ọmọ ọjà agundí igun. Ọmọ láńṣọ lóko ògún mi dùgbẹ̀dùgbẹ̀ lókè àjà. Èdè tó ti lé òwúrọ̀ wá dọmọ olóró léegun lé.